se daada ati sara elu bi ko ya mu tele tele kira bi lati tobe awa ye eyan re yo ma sponsor program disposive yo ma sponsor nta yo ma sponsor personal team yo ma sponsor ari aba awa ye eyan re ni ko sa ba sale sale ko ba ko ti won pata won mi en ko ko Ramadan ko ti o ti ise o mo pataki to se bi la pata ba do te baba ko le down ko le down ba ojo wo la igi run kuleta le ma o te jeru bibe ka ma so so bibe ni won pe won ti je ni meta e ti mo ni pe lawon ile ise mo yen irun bibe e kan ko to 5000 naira irun bibe kan ko to 5000 naira it's around 3000 to 4000 irun bibe kan kuleta le ma se ni ma da da mo to ata mo ko mi e wa mo Ramadan a ma ba ra wa ja time to be. Nítorí wípé Ramadan ti lọ. Wọ́n lọ bàbá ṣe bẹ́ẹ̀ ni wọ́n gbá mi nílò lọ́dọ̀ pé àwọn onírú Ramadan ni yẹn. Ramadan ti lọ àti fóònù Ramadan ní àsìkò táwọn ẹ̀kọ́ sí téèyàn ò lè ṣe. Ìsìláàmù fi kọ́ ọ̀yàn bẹ́ẹ̀. Ramadan ni wọ́n á kó ọ̀pọ̀lọpọ̀ nǹkan sínú. Ramadan ẹ̀dẹ̀ yìí wọ́n á fojú ekele. Ẹni yóò ti ẹ̀ fi bí ara ẹ̀ di Ramadan. Oṣù tẹ́sẹ̀ ó yọ ọ́ gbogbo bó tún lè gbẹ́sẹ̀ ó ṣe lè ga tó yóò sì yọ ọ́ yóò sì kú bẹ́ẹ̀ tí ò ní sí bẹ́ẹ̀ lọ. Oṣù àpọ́nlé ni a láti gbára jù.